Ṣe TV. Àyàtọ̀ ọmọ oríwọ sùn pé akíwa ní ìkí tó lọ́lá jùlọ pé àbọ̀rú àbòyè gbogbo ọ̀rọ̀ oníṣẹ̀ṣe àgbáńláyé. Ní báyìí a fi àkókò yìí a pèrò sí àkíyèsí àbàrà sọ ọ̀rọ̀ ìyẹ̀dú, ọ̀rọ̀ ìsítí, ọ̀rọ̀ ìtanijí. A fi bára sọ̀rọ̀ nípa orin ṣíṣe àti ìhà ṣíṣe. Ìhà wo ni Ifá kọ sí àwọn ìhà méjèèjì yìí? Jẹ́ kí ni Ifá sọ nípa wọn? Kí ni ìgbẹ̀yìn olóore àti kí ni ìgbẹ̀yìn ìkà ẹ̀yìn tó ń wúrú wà méjèèjì yìí? Àwọn àgbàgbọ́ wọn ní atórí àti ìkà kankan kì í gbé. Olóore kí ni yóò jẹ́ èrè rẹ̀ nígbà tí kò bá gbé? Ìkà kí ni yóò jẹ́ èrè rẹ̀ nígbà tí kò bá gbé? Ṣáájú gbogbo ìbà fún Olódùmarè ọba àjíkì, Olódùmarè ọba àjíkì ẹ̀fọ́ ọba tí gbélé ayé fún àti ìgbèrè ọba tí pẹ̀lú ọkúdà. Ìbọ̀rún lẹ́lẹ́rìí ìpín àjẹjù atúnẹ̀ tí ò súnmọ́ sí. Wọ́n ní báàkan bẹ̀rẹ̀ àkànlé ọba, báàkan gbogbo kí akẹ́kọ̀ọ́ ní ìjẹsà, báàkẹ̀gbọ́n àti sẹ́kà búrò, báàkan bàbá àti sẹ́kọ̀ ọmọ. Adúgbò ọ̀run mílò gbùgbọ̀n kó pèsè mọ̀tẹ̀tẹ̀lẹ̀ létí ọpọ́n jẹ́ láti bá bẹni lásẹ̀, láti bá bẹni lásẹ̀. Tọ́mọ sí òkú mọ̀ ní bàbá. aládé tí wàá bẹ ní lásẹ̀ báṣọ. Gbogbo àwọn pátá mo dúbà lọ́jọ́ tó ní. Àṣẹ. Nínú odù Fátí àti Bára sọ̀rọ̀ náà ni ògbè lọ́tún ọmọ ọ̀sán lọ́wọ́ sí àwọn babaláwo pè ní ìgbésà. Fáni oore ló pé ìkà ò pé adúbá fún olóore àbùfúnkà. Àmì ìjọsọdọ àti làwá ìpọ̀láwọ́ ní gbọ́n ṣe ẹrú olóore àti kàtífà sọ̀rọ̀ rẹ̀ yìí ọ̀rẹ́ là méjèèjì láti gbé owó sọ̀rọ̀ wọn ti pẹ́. Olóore ń sọ̀rọ̀ sí ẹ àná ń ṣe ìkà títí ẹ̀ mo sì bára wọn jà. Ìgbọ́n mẹ́sẹ̀jọ ń wà yìí ọlá òde fún wọn, ọlà òde fún wọn. Ilé ni wọ́n pa wọn ní ìgbẹ́ pé àwọn náà sì lè dọlọ́lá. Ẹni tó ń sọ̀rọ̀ kò là, ẹni tí ń sìkà náà kò là, ẹni tí a jú mọ̀ pọ̀. Wọ́n lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà, wọ́n ń gbóyè àwọn lọ́kàn ìgbòho. Wọ́n àwọn dáfá, ẹjẹ́ àwọn ṣe gòkè, àwọn ṣe dá. Ẹni náà ti lè ní àjíkẹ́ láwùjọ ní dáfá sí, wọ́n ní kó ń rúbọ. Ní bá ti wá rúbọ tán, wọ́n ní kó má jara wọ́n yàn. Wọ́n sì láwọn gbọ́, wọ́n ṣe yí, wọ́n rúbọ. Wọ́n ṣe rúbọ tán, wọ́n kú gbalé wọn lọ. Wọ́n náà sọ fún wọn pé láàrin òní síjọ́ méje o, ẹ̀ ńlá o, ẹ̀ jẹ́ yìí, ọ̀la yóò dé. Inú wọn dùn, wọ́n sì gbọ́ yìí, wọ́n sì délé, jọ́kẹ́ náà kọjá. Ọjọ́ kejì kọjá, ọjọ́ kẹta kọjá, ọjọ́ kẹrin nìkan wá wò pé ọlà tí wọ́n dé yìí kó ló sì jẹ́ tó nìkan wá gba ọ̀dọ̀ àwọn alágbẹ̀dẹ lọ sí lọ́dọ̀ àwọn alágbẹ̀dẹ wọn kó bọ̀ ọ̀rọ̀ sí ẹni méjì sẹ́ni tó gbọ́ dáadáa bàbá àárọ̀ ó sì gbọ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ olórí lọ ó sì lọ́dọ̀ olórí ó ní kọ́ lórí wọn kó jáwọn ìjọ níbì kan olórí níbo làwọn ń lọ ọ̀rẹ́ láti rán mi jara wáyé látẹ̀lé mi bá tẹ̀lé wọn bá mo lọ́nà nùgbó níjọ sàásù olórí lẹ́nà ń tẹ̀lé wọ́n rìn débì kan olórí tó pè padà pé ìka ọ̀rẹ́ níbo la ń lọ ọ̀rẹ́ láti rán jẹra wáyé sátẹ̀lé mi ó tó tẹ̀lé mẹ́sẹ̀ rìn bá dé di ìrókò ìka bá ní kí olórí fẹ̀yìn ti gi bá mú sẹ́rẹ̀ jáde ó fẹ́ kan olórí ní irú kílẹ̀ lé ọ̀rẹ́ láti rán jẹra wáyé ọ̀ bá ló ń gbọ́ olórí bá fẹ̀yìn ti gi ìka bá mú sẹ́rẹ̀ àkọ́kọ́ ó kàn mọ́ lójú ọ̀tún mú sẹ́rẹ̀ kejì ó kàn mọ́ lójú òsì bá fi bẹ̀ ló bá lọ bí orí bá dé o látẹ́ni ń bọ̀ níjọ́ keje o gbèsè di tòun nìkan tó ń là tó ń larí kò ní jẹ́ pé àwọn méjì làwọn jọ pin mọ́ ló bá lọ. Alẹ́ ọjọ́ yìí ni àwọn èèyàn mi jìjì fi èèyàn mi àti àdókà sínú ìgbàlẹ̀ wọn ṣèpàdé orí igi náà tí wọ́n ń ṣèpàdé wọ́n ṣe dórí igi ojú ọlọ́fin tó jọba lóyìn ti fọ́ tipẹ́tipẹ́ fún orí yẹn lá àwọn èèyàn mi máa sọ pé ojú ọlọ́fin tó fọ́ o ó dà kó mọ̀ tó ojú ọlọ́fin mọ́ ojú fífi ò fọwọ́ látọ̀run ewé táwọn ọmọ lọ́wọ́ yìí o táwọn bá ilé kún sí ojú náà kedere ní ó là gbogbo tí wọ́n ń sọ yìí ni olórí ń gbọ́n sálẹ̀ ojú rẹ̀ ló fọ́ etí rí òdi ẹ̀mí ò tí ì bọ́ lára rẹ̀ nígbà tí ewé ìmọ̀wọ́ ìwé bá bọ́ gbígbọ́ tó bọ̀ orí olórí ló bọ́ sí orí náà bá fọ́ mú
ó fọ́ sójú àkọ́kọ́ sẹ́rin kò yọ, ó fọ́ sójú kejì sẹ́rin kò yọ, ojú rẹ̀ bá là lórí náà. Ó tẹ gbòǹgbò tẹ̀ ẹgbẹ́ tó bá délé bílẹ̀ sí mọ́ báyìí. Olórí inú ẹ̀ dùn wà pọ̀ sáàfin. Kábíyèsí o kábíyèsí o, àwọn ìsọpàdé rẹ̀. Kí ló fẹ́? Ta ló bẹ̀rẹ̀ kábíyèsí ló ń fẹ́ rí? Kí ló fẹ́? Kábíyèsí ló ń fẹ́ rí. Tó bá fẹ́ ní ọ sọ kábíyèsí ló ń fẹ́ rí kó sàgbó láàyè tó bá bẹ̀ wọ́n. Mo lọ pé kábíyèsí nínú yẹ̀wò. Kábíyèsí ẹni fún ọ ló fẹ́ rí. Ó sì ní ọ̀rọ̀ tó fẹ́ sọ ẹni. Kábíyèsí gbó rẹ́rìn-ín. Ń gba àwọn ológun kan tó lágbára gan-an wọ́n ti so ojú ìpò ìlà. Ìwọ lọ wá lọ́fẹ́ là ebúrú ọtí wa gbọ́ ní táńdọ̀ ọmọ. Wọ́n kó gbóhùn láàyè. Kábíyèsí ọ̀dọ̀ àwọn ti gbóhùn ó fún láàyè. Bọ́tú ju Yorùbá ilé là. Dojú rí òrì. Àwọn kó sàgbọ̀n láàyè. Kábíyèsí wa gbà láàyè. Bá wọn súnmọ́ kábíyèsí ó mú jáde. Bá fojú sójú kábíyèsí àkọ́kọ́ ojú là. Ó fún sílẹ̀ kejì ojú là. Ọ̀sẹ̀ yìí tẹ́lẹ̀ ní kábíyèsí gbóhùn. Kábíyèsí wa ní ọlá ó kọ́rọ̀ ogun nǹkan ìní rẹ̀ ó fún nítìnítì ó mẹ́sì ó fi sí ìdí àkómọ̀ kó lọ. Òkìkí ti kàn olórí ti la òkìkí ti kàn kábíyèsí la olórí o. Léyìí tán ìka náà ti gbọ́ kí ti kò ti dọ́dọ̀ kà pé ọ̀rẹ́ òun là ìrọ́mọ̀ ni bó ló ṣe lè jẹ́ ẹni tó ń kàn mọ́ inú igi nínú igbó bó ló ṣe lè là. Kaba bá irọ́ ni òótọ́ ni ló bá dé ilé ọ̀rẹ́ rẹ̀ olóore. Ó ṣe dídọ̀ ọ̀rẹ́ rẹ̀ lórí pọ́n láti dé lóòótọ́. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ ṣe lórí ni ọ̀rẹ́ mi mọ̀ dúpẹ́ lọ́rẹ́. Ẹbọ ta rúmọ̀ fún ìmọ̀ ìdá ìmọ̀ dóde ọ̀run. Ọ̀run làṣẹ náà mẹ́jẹ̀ra wáyé hàn. Táà yóò yìí ọ̀làmọ̀ ti dé. Nítorí ṣe fún mi ló mọ̀ là wá ní tí mo sì fún ló mọ́ là wá. Bó ló ṣe jẹ́ sáàmù owó tó ṣe fún sáà ló mọ́ là wá ọ̀là pé ìjìyàn ìjọba lọ́ọ́ dé. Ìyá náà wá gba tiẹ̀ o olórí bá tún mú tí wọ́n fún bá tún mú tó dáa bá tún gbé fún ìka ló wò fẹ́ o. N tó ń ṣe fún un tó mọ́ làwọn ẹ̀gẹ̀ nípa ṣe fún un náà. Ọ̀rẹ́ mi jà sí o àwọn láti dá mọ́ jiyàn. Olórí bá ló ń gbọ́. Ó bá lọ sí ọ̀dọ̀ alágbẹ̀dẹ ìkápá lọ sọ́dọ̀ àwọn alágbẹ̀dẹ padà. N tó mọ̀ lọ́sẹ̀ méjì mi ó bá tọrọ fún un. Ó bá lọ gbé lórí ilé. Ọ̀rẹ́ mi já lọ sí inú igbó. Ọ̀rẹ́ mi jà sí ọ̀rẹ́ mi láti dá mọ́ jiyàn o. Ìgbà tó jà yàn ìgbà mo rí lẹ́nu igbó ṣàṣó ìdí igi ọjọ́ kìíní náà wọ́n tó lọ. Lọ́sẹ̀ débẹ̀ ìkápẹ́yìntì kó sẹ́ni lórí lọ́wọ́ ní kó kàn mọ́ náà lójú kó kàn mọ́ lójú àkọ́kọ́ kó kàn mọ́ lójú ẹ̀kejì lórí bá fi ìbẹ̀rù àgbàlẹ́ wá. Àwọn ìyá mi ojújí kú bá pàdé pàjáwìrì pé ojú ọlọ́fẹ́ tó láyà gbọ́dọ̀ mú bó ṣe jẹ́. Alábọ̀dé ti wà láàrin àwọn ni wọ́n tẹra wọn nú tí ò sálábọ̀dé láàrin àwọn tí ò wá sálábọ̀dé jẹ́pẹ́ nìkan ti wà ní agbègbè tí ń sọ àwọn tí ń gbogbo táwọn wí jẹ́ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú fún yẹ́ àgbókò ìgbàwó súrà dẹ̀dẹ̀dẹ̀ wọ́n bá kan ìkà lábẹ́ igi. Ìwọ ni wọ́n lọ ń gbọ́ tó ń gbogbo táwọn wí tó lọ sí wọ́n sì múnú ẹni tí ó mójú ẹni tí ó mápá ẹni tí ó mẹ́sẹ̀ ìkà bá parí sí igi olóore odò ó di fáìn kó wá sákìyèsí pé gbogbo apáta amójútó ìwà wa oore ló pé ìkà ò pé oore ni ká máa ṣe kà bí ojú ká bá dáa ìyẹn kà kò lè sún jẹ́ ká fi tó dáa lẹ̀ di àwọn ọmọ wa ká jókòó tó dùn di ọmọ. Bàbá kú yìí ṣe ẹ̀là ìbọrú ó ṣe ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ìbò ṣíṣe. Gbogbo àtọ́ asúlẹ̀ wò fún. Ìṣẹ̀ṣe.